ẹni olúwa bá dá sí orin ọpẹ́ ló yẹ kó máa kọ fólúwa. ẹni Èdùmàrè bá ti fún láǹfààní ẹ̀ kó pẹ́ láyé bó bá sọ ọjọ́ ìbí kó kọrin ọpẹ́ fólúwa ọba kò léèwọ̀. Ọlásùpọ̀ Ọlápẹ́jú Taufikat Super collection ni mo wí o. ọmọ onígboro Ìbàdàn ní Olúyọ̀lé mo bọ́ dúpẹ́ mo bọ́ ọkọrin ayọ̀ fọlọ́run ọba tó dá ọ. ẹlẹ́yinjú ẹgẹ́ ni mo wí o. apọ́nbẹ́pọ̀ rẹ ni mo wí o. akuruyẹjọ pupa yẹmí olójú èdè olójú oge onímú oge ẹlẹ́sẹ̀ oge alára oge gbogbo ara oge ní mi ní jọjọ́ mi ní jọjọ́ mi ní jọjọ́ mi ní. serum face lóní ni kí n wí ni àbí pointed nose tó yàtọ̀ gédéǹgbé. ẹni bá rí ọbọ̀ bá pọ̀ wòrè èèyàn kò lóye ni. sójú ni kí n sọ ni àbẹ́tí tó dúró déédéé olójú èdè ẹlẹ́sẹ̀ oge alára oge mọ̀bọ́ ọkọrin ọpẹ́ fólúwa ọba. àbùkù òní kàn ọlọ́wọ́n ọba òní jẹ́ òtẹ́. àṣèyí sáàmù ọdún ayọ̀lọ́ ọmọ ṣe lágbára lọ́wọ́ olúwa. ọdún owó ọdún ọmọ ọdún àìkú tí í ṣe baálé ọ̀rọ̀. ó ti jáwé pẹ́pẹ́ lónìí ó lè ràn kó tẹ̀lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlásùpọ̀ Ọlápẹ́jú Taufikat ó pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba. ojú rẹ ò ní fọ́ o etí rẹ ò ní di ò ní yarọ ò ní ya wèrè. ikú kì í pòfo àìsàn kì í ṣe lẹ́lẹ̀ láéláé. ikú òjijì ò ní pa ọ́ ò ní rẹ́wọ̀n yé lágbára lọ́wọ́ olúwa. ọmọ onígboro Ìbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn mèsì ọ̀gọ̀. ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀nyùn ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí tí ò gbọ́fà lẹ́yìn gbangba iwájú náà ti ń gbọ́ta. ẹ̀ṣọ́ tó bá gbọ́fà lẹ́yìn ó lọ sòjóró o. àrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun lọ. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ẹrù fisan. ìyẹn bí lolú ni mo wí o. ọmọ ọlọ́tí àgbérí ni mo wí o. igi kan òkú nílé bàbá rẹ̀ lẹ́ o. ọmọ àṣíjú akọ́pìrì gidi agbọ́fàṣọ́ fún. ogun àjàwẹ̀yìn tí múlẹ̀ Oníkòyí wù mí gbé. ogun ojoojúmọ́ wọn ní múlẹ̀ gbọ́n sú mi lọ. ogun burú Ìkòyí ò délé pé. ogun burú Ìkòyí ò pera wọn lórúkọ. ọmọ kànàkànà orí òro ọmọ àkàlàǹgbò tí ń bẹ lọ́rùn ebè. ó ń gbélé gbégbẹ́ gbé lálùpọ̀n. bàbá yìí ló gbá kí mọ̀ ń rìn. ó gbélé ogbó ó gbé fìdítì ó gbé wà rẹ̀. àgbà Ìkòyí kì í jòkété o. ẹbọ lásán ni bàbá yìí fi ń ṣe. ogún káyín mọ́gbó ẹ̀dára gbó. ogún káyín mọ́dàn ẹ̀dára ọ̀dàn. ogun òjàjàjàjà kókó yín lẹ́rú rí. ọmọ ogun lásán ọmọ olè lóru. olè asọ́kọ́ ni mo wí un. olè ẹ̀wùkọ́ olè obìnrin tó bá dàbí ègbin ni. ogun àjàwẹ̀yìn ló ti múlẹ̀ Oníkòyí wù mí. ogun ojoojúmọ́ wọn ló ti múlẹ̀ wọ́n sú mi lọ. ìwọ tó sọdún yìí wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ olúwa. Ọlásùpọ̀ Ọlápẹ́jú Taufikat Super collection òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù.